ní ká jẹran pẹ́ lẹ́nu àmọ́ òǹfà ọ̀nà ọ̀fun ni ò jẹ́. Màámi, ó wù mí kẹ́ ẹ sì wà láyé àmọ́ bí ìwúni bá jẹ́ ẹṣin ni, ó ń bára mi náà ìbá gùn. Ìyá mi, ó wù mí kẹ́ ẹ sì mọ bẹ láàyè yín àmọ́ elédùà ní àárò yín sọ òun kẹ́ ẹ mọ bọ̀ ńlé. Ikú ìbá gbowó ń bá fún un. Àlùmútù ìbá gbẹbọ ń bá ràgbò. Àṣé lóòótọ́ ni pé ewé kò lè nìyàn. Bá a gé lulẹ̀, rírọ ni yóò rọ. Ikú perin nígbó, igbó kan gógó. Ikú pẹfọ̀n lọ́dàn, ọ̀dàn mìtìtì. Ikú mú alábàárò lọ, ilé wa joro. Ìyá mi, ọlọ́kọ̀ tó wà mí wáyé, wúrà idẹ tí ò ṣe é fowó rà. Ipò ìyáláyé ọmọ ò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyá tó tọ́jú mi láti kékeré títí tòròmọdé ẹ̀mí fi dàkúkọ gàgàrà. Òkété yín wá dàgbà tán, ikú òjò rọ́mú ọmọ rẹ̀ mú. Mo rántí ọjọ́ tí mo ṣòjòjò. Ìyá mi ò lè sùn kò lè wo. Àbí sọ́jọ́ tó ń jẹ́ pọ̀ ńlé ni kí n sọ. Tí ìyá mi febi mọ́nú sùn kóúnjẹ ó le tó fún gbogbo wa. Alátìlẹ́yìn bàbá mi, níjọ́ tó bá fẹ́ sáfẹ́rẹ́ lọ́wọ́ bàbá, ìyá mi ní mọ bí ti ń dí àlàfo náà láì ní hàn sáwa ọmọ. Tá fi ń pe bàbá ní akin tí ìṣojo. Ìgbà tí ìyá rọ̀run làwọn àlàfo ọ̀hún tó fara hàn. Àṣé ìyá mi lèròjà ìkọ̀kọ̀ tí ń múlé dùn. Elédùà ìbá fúnni láǹfààní ni. Kájọ dọ́wẹ̀ẹ́kẹ́ pọ̀ lẹ́ẹ̀kan sí i. Ọba òkè ìbá dábọ̀ ni kí n tún gbóhùn yín fúngbà kan sí i. Àmọ́ ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu. Òǹfà ọ̀nà ọ̀fun ni ò jẹ́. Ó dìgbà, ó dìgbòṣe, ó dárìnà kò. Bó o bá dọ̀run kó o sọ̀run re ju bó o ti ṣe tayé lọ. Ìpàdé tún dojú àlá. Fún gbogbo ẹ̀yin tẹ́ ò níyàá mọ́, elédùà ò ní jọ̀wọ́ yín fáyé lọ́wọ́. Yóò sì di gbogbo àlàfo tí ìyá fi sílẹ̀ fún yín. Fún gbogbo ẹ̀yin tí ìyá yín sì ń bẹ, ẹni ṣẹ́gun sí ní ìjọba rẹ̀, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wọn ṣe lọ́jọ́ ayọ̀ yín. Fún gbogbo abiyamọ tí sì ń bẹ lóde, mo gbàládùá pé oúnjẹ ọmọ ò ní kan lẹ́nu yín. Mo fẹ́ yín ní ọ̀sẹ̀ rere.